from the earliest of movies to the very latest ones. The Mount Zion movies are full of deep spiritual realities, strong social issues, heart-touching moral lessons, highly inspiring messages that set the captives free from diverse bondages. Award-winning films like Enemy of My Soul, Ultimate Power, The Wounded Heart, Captives of the Mighty, Blood on the Altar, Haunting Shadows, and more than 35 other titles are available from the Mount Zion Media Connections. All from the Mount Zion Films Productions. My name is Afiwe Fajarayani, from Ebonyi State, based in Togo. I'm Raymond Njumeji Kang, the National Coordinator of Knowing the World Cameroon. Kind of fair. I'm married. I came from Lagos State. Teach you, you know, go and act and stuff like that, but come to the Lord Jesus and receive impartation from Him. The stuff that will make it to be relevant to your world, that will make it to live your life with eternity in view. Breakfast is one of the time I really enjoy, from 6 o'clock to almost 10. It's a great moment and a time with God. At that time, I feel refreshed. They empowered us. In fact, my heart, my mind, my soul belongs to you. Bless God for that man's life, because God has so much loaded him with experiences that people from all over the world need to come and tap from. He's been a great blessing to us. In this refreshing, God was able to strengthen my spirit, man. Even God added more in my prayer life. Subsidized. You see, sleep in a very comfortable room, comfortable bathroom, beautiful environment, dining, orderly, and everything. You see, I'm really grateful to God and I appreciate God that I was able to come to Mount Zion Training Institute. Great move of the drama ministry in terms of doing exploits for the kingdom is about to begin in Cameroon. And of course, I believe God that with the team of the brethren that I came with, we'll be able to do exploits.
Se wu ko da du e Ah!
eyan da omo fun mi o ki e mo pawa ara abule wo wa kan ti lodo mi ri eyan da de fun mi ni o o si wa so ro bi o pe ni bayi jawuru se iwo na le ba ko gbe nkan si igbeku lodo wa ni ka ba yan da mi to nkan lo miran iwa da le ni a ti e ti wa o bi je ifara wa isawuru ta ja wa ni na o ko sana ni be ọmọ dé náà ń lọ ní ayé ọ̀la ilé ta dé má gi àti ìgbẹ́ tó ń gbé níbí yìí ló mú kí ara rẹ̀ kí ó máa gbé má lọ́hùn ó sì mọ dákú dájí lọ́gbà àwọn òbí rẹ̀ ń bẹ ọ̀hún. Kí lára fẹ́ fi bò mí láṣìírí bá ẹ ò sì gbọ́dọ̀ já mi kúlẹ̀ kí ẹ fẹ́ fi bò mí láṣìírí. Ohun tá a ṣe fún ọ òun ni pé a ó ní nǹkan tó fi pa lára tí ara rẹ̀ ló fi yá bọ́ ara rẹ̀ ó jà gágá níwájú àwọn òbí rẹ̀ yóò mọ ṣeré yóò mọ ìjọun inú àwọn òbí rẹ̀ yóò dùn ìṣàbùrù ṣùgbọ́n rántí pé ọmọdé ọ̀hún ó ti wà nínú ìgbìmọ̀ lọ́dọ̀ wa níbí láti ọ̀la tá a bá ti yanjú ẹ̀ níbí lòun náà fò sọ́lẹ̀ tó ń kú lọ́dọ̀ àwọn òbí rẹ̀ lọ́hùn ṣó ti yí ọ. Ẹ ṣeun ó ti yé mi. Ohun tí a fẹ́ fún ọ yìí ìṣàbùrù òfurufú gbọ́dá lásán ni ó kàn mọ́ ara rẹ̀ yá gágá títí di ìrọ̀lẹ́ ọ̀la ni kò dá ikú rẹ̀ dúró rárá kòròfó ọmọ lásán ni wọ́n ń gbé káàkiri wò ó ẹ̀mí ọ náà ni a ti mọ igi lọ́dọ̀ wa níyìn ṣó ti yí ọ. Ó ti yé mi ẹ ṣe. Ìṣàwùrù ó yá bà tí màá ti sọ sí ọ ṣe ni kí o hán o. Ó yá ẹ sọ. Ẹ ṣe mo dúpẹ́. Ọkáre bí o bá ti jáde síta kí o fi pa ọmọ náà lára ara yà sí yà kíákíá. Ó ti yé mi àmọ́ kí lè á fẹ́ kí n gbà lọ́wọ́ àwọn òbí ọmọ o. Ohun tó bá wà kí o gbà àmọ́ o gbọ́dọ̀ gbàgbé pé àjọ tó ń dá sọ́dọ̀ wa ò tí ì pé o ó tó di oṣù tó ń bọ̀ ẹ gbọ́dọ̀ wá bí ẹnì kan dájọ oṣù tó ń parí. Ẹ rọwọ́ mi láìpẹ́. Ẹ rọwọ́ mi ẹ ṣe. Máa lọ ó dàbò. Ẹ ṣe. Ọmọdé ń lọ rẹ̀ yọ̀ ẹ̀dá.
I'm not gonna be a red eye. Baba, what are you talking about? Yeah, yeah, yeah. Oh, I'm not doing it. Yo no quiero que me
Yeah, it's good.
Yo también vi, porque yo no me lo haya.
Oh,
Okay.
Isaku, I'm a
ilẹ tí wà ní di ọrọ yìí náà ẹkọ náà ló mọ lóbìnrin ojú wa èwo ló tún fi ṣẹyìn. Ìṣá wùrú obìnrin wọn ò tẹ̀ wá rárá àmọ́ ìyálé ìyá rẹ̀ tó jẹ́ ọmọ ẹgbẹ́ wa ló fi àpáàdì dí ilé ọmọ rẹ̀. Ìṣá wùrú àpupọ̀ ajẹ́ ẹnu kò sì lè yé yín láéláé. Kò sí sóhun tẹ́ lè ṣe sí. Kò sí o. Ìṣá wùrú ọmọ abo ni ìyálé ìyá rẹ̀ àti ìdálẹ̀ rẹ̀. Ìṣá wùrú jáwọ́ ń bẹ̀rẹ̀ ò sí ń bẹ̀. Gbogbo aláwo àti aláàbá àbá tó ti lọ bá láti ṣáájú rẹ̀ débẹ̀ láti sọ fún ọ pé kó má dá sí ọ̀rọ̀ rẹ̀ bí ó ti wà títí tó fi kú lù ú. Àrùn mẹ́ta ó níbi tí agbára yín mọ́ ọ̀nà kìí bí kí ọmọ ejò mọ́ nínú ó níbi tí agbára yín dúró. Bẹ́ẹ̀ bá lẹ̀ ní owó ọmọ tó lé èmi ò wọ́ ọmọ fún o. Àrùn mẹ́ta bẹ̀yìn gbógun gbọ̀ngún ẹ̀jẹ̀ ń gùn mí gàràgàrà Bàbá kí ló ṣe é ṣe? Kí ló ṣe é ṣe? A ṣe é ṣe. Ó kọ̀ jẹ́ pé ǹjẹ́ kọ̀ọ̀kan ṣe ẹ lọ ní. Ẹ wá padà nílò ní ọ̀la. Bàbá bọ̀ nílò ní ọ̀la. Kí ni ká mú wá? Àwọn ọkọ̀ wo láwàá kó wá bàbá ń bọ̀? Ẹjọ́ dìrọ̀ ní ọ̀la ná. Mo ò tí ì mọ tẹ́lẹ̀ kó wá báyìí. Nígbà tó bá dìrọ̀ ní ọ̀la. Bàbá ṣọ́ṣọ́ ṣe é ṣe. Àní yóò ṣe é ṣe. Ẹ ṣáà máa bọ̀ nílò ní ọ̀la. Ẹ ṣe o. Ẹ ṣe bàbá. Ẹ ṣe bàbá. Ẹ ṣe bàbá. Ṣé o gbàgbọ́ pé gbogbo ọdún pè mí kí wọ́n ṣiṣẹ́ fún ṣá? Mi ò gbàgbọ́. Mo gbàgbọ́ pé olúwa lè fi ọmọ tiẹ̀ sínú iṣẹ́ ìránṣẹ́ láti wá sí o. Ṣùgbọ́n mi ìgbàgbọ́ tó mọ̀ èdè bá mi ìgbàgbọ́ rárá. Kí ni ìwé ìfiṣẹ́ ìsílẹ̀ letter of resignation pẹ̀lú 1 month notice? Mo lè fi ṣe tán láti fi sílẹ̀ lọ́la. Fọ́n kí ni gbogbo ilé yìí? No! You can't do this! Fọ́n mi ilé ìta! But you can't do this! I don't begin to support you! No! You can't do this! Fọ́n mi ilé ìta! I can't support you! Fọ́n mi ilé ìta! Fọ́n mi ilé ìta! Fọ́n mi ilé ìta! Fọ́n mi ilé olúwa ti pè mí. Mo lè kúrò lẹ́nu. Ṣùgbọ́n tí wọ́n ń gé jẹ́ ìwé owó lé ọ̀rọ̀ rẹ̀ lórí dáadáa gé ti owó jinlẹ̀ lé ọ̀rẹ́ lórí. Láti ìwé owó jinlẹ̀ kò tó ìdá ìgbélé yìí ìpínlẹ̀ náà padà ìgbé yìí ti dáa lójú. A máa ń gbọ́dọ̀ jẹ́bi mínísírì. Ẹ̀wọ̀n tẹ́lẹ̀ yìí kà ló ti da fún mi tẹ̀. Bí ìyíta náà láti gbé ìgbésẹ̀ rárá ìgbésẹ̀ rárá dá ní ẹ̀nà. Tó o bá fi jẹ́ sílẹ̀, èmi ò ní bá ti rárá. Àìní má sọ̀rọ̀ mi. Mi ò bá wọn fi máa fẹ́ ju ìgbésẹ̀ rẹ̀. Káàpì àwọ̀ fi máa. Ṣé kí n bá yín wọ́n sọ?
Pastor,
Thank you.
ni wole awo ni won ba le rara o ah ni mo ni le wa be o mo o se ilé jẹ̀ máa dé ṣé ẹ̀ rò é pé ọlọ́run tó pè mí
If you so wish.
to accept this offer of promotion. Please write the letter of acceptance of offer of promotion and submit it in the chairman's office within 24 hours of your receiving this letter. Congratulations. Abuja Point Manager. Wọ́n tún wá ní ilé ńlá lábùjá. Wọ́n tún wá ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tábàrù lábùjá. Wọ́n tún tuntun owó oṣù yín ní ìlọ́po méjì. Wọ́n tún jẹ́ lò máa lo ìpínlẹ̀ yín ní ìlú òyìnbó. Ó tọ́ alleluia. Kí ló ń ṣẹlẹ̀ yìí kẹ? Kí ló ń pẹ́ promotion lè ìyá báyìí kẹ? Ipò branch manager tí ìtọ́ sí mi. Ó yẹ kó sọ bí oṣù mẹ́sàn-án lẹ́yìn ìgbà tí mo bá ti di personnel manager tí ìbò tó tọ́ sí mi. This is double promotion. Kò yé mi o. Kò sí ìtọ́jẹ̀lẹ̀ yá. Kò sí ìtọ́jẹ̀lẹ̀. Ìgbéga bá sí ẹjú bá lè yí. Kò sí ìtọ́jẹ̀lẹ̀. Àbí ìgbéga rẹ̀. O sì tọ́ ẹ̀. Ó tọ́. Alleluia. Olúwa ṣẹlẹ̀. Ẹyẹ ìdí ìṣòṣẹ́. Olúwa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀. Wọ́n yí ni ti ìgbà. Ọmọ àkọ́rí rẹ̀ o. Àkọ́rùbáyì. Ohun gbogbo lọ sí fẹ́pọ̀ kiri ẹgbẹ́ àwọn tó bẹ̀rẹ̀ lọ́rùn. Olóògùn ní kò ní sórí kò máa kékọ̀ọ́ ló fi fẹ́ sílẹ̀. Ìjọ mọ̀ kò ní pẹ́ẹ́lí dàrẹ́tọ̀. Tó bá mú ọtí lẹ́bí ẹ̀sìn. Kò ní pẹ́ẹ́lí dàrẹ́tọ̀. Dàrẹ́tọ̀ kẹ. Mi ò ní ṣe é ṣe kẹ. Mo ṣẹ̀ṣẹ̀ di branch manager ni. Mo dẹ̀ kúrò ṣiṣẹ́ fún ọdún márùn-ún. Kápútò mọ̀ kì í sí ipò dàrẹ́tọ̀. Kò sí tó kó kí ẹ ṣe pọ́sibù dàrẹ́tọ̀ kẹ. Ṣèbí pàtẹ́lẹ́ máa ń yà lọ́wọ́ ìdí tẹ́lẹ̀ ní ọdún kan ní ìlú ìgbéga ìlọ́po pípọ̀ branch manager. Mo mú fẹ́ lọ́rẹ̀ ní ìlọ́po ìlọ́po ní ọlọ́run sí ìlú ìgbéga rẹ̀. Kò ní pẹ́ di dàrẹ́tọ̀. Àwọn olóṣòwò sí mi ní ọkàn pé tí mo bá múra tí iṣẹ́ mi dáadáa kí n ní bẹ́ẹ̀ ìgbà rẹ̀ tọ̀. Ẹ̀bí ọlọ́run nìyẹn. Yàtú sí ìtọ̀jọ́. Ọlọ́run sọ wípé òun ni yóò gbà jẹ́. Àwọn jẹ́. Bẹ́ẹ̀ mo gbàgbọ́ pé ọlọ́run tó ṣe ti branch manager ó máa ṣe ti dàrẹ́tọ̀. Ebùdáàlì tó ní pápọ̀ ìtàlẹ̀ kan wọ́n ń bọ̀ lápá bíbà wọ́n ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ń tà kò ní pẹ́ dé o. Ẹ̀bùn ẹ má ti sọ fún nípa promotion yẹn o. Ṣé ẹ gbọ́dọ̀ ní ẹ má ti sọ fún wọn rárá o. Tó bá ti di ẹ̀bùn bẹ́ẹ̀ ṣe máa ra gbọ́rọ̀ kalẹ̀ fún ìṣubú ọ̀pọ̀ òkú tó ní. Ṣé ọ̀pọ̀ ẹ̀wọ̀n ní àgbà àwọn ìgbàgbọ́sẹ̀ lọ àwọn ọmọ ẹgbẹ̀rẹ̀ sáà ṣe ẹ̀rẹ́ gbogbo wa ní gbangba ọ̀gbọ̀gbà inú ti dé kò sí problem sáà àwọn ọmọ ìkọ àwọn ọmọ àwọn ìgbàgbọ́sẹ̀ ní ọkọ̀ tó ṣe pàtàkì ní wọn bá ń sọ ní ṣíjú rẹ̀ ìdílé ṣé gba kọ́lá ṣé nígbà tí mo gbà gba ara rẹ̀ ẹ̀mí ọlọ́run ṣì mí lójú. Mo rí tí ìkàkùn kan kọ ní ẹsẹ̀ ìkàkùn. Kí ìyẹn tí wọ́n sì kò ní ìlú náà bọ́ọ̀tì. Wọ́n láti ní nǹkan ṣe pẹ̀lú ní ìpìtàn ọlọ́run tó ṣe wáyé. Jẹ́jẹ́ ti ṣe ìpín ní lórí ọ̀rọ̀ ni ọ̀rọ̀ kan tuntun ń dúró sí nípa ìpín ìtọ́jú àwọn tó yìí sí mi. Ìjọ apẹ́lẹ́ ìjọ tètè ní orúkọ abúlé náà. Mo ti mọ̀ ọ́. Ẹ ti mọ̀ mi ò sì mọ̀ bóyá orúkọ abúlé kan tiẹ̀ ní máa jẹ́ bí ìwọ̀n lọ́wọ́. Ọ̀gá kò yá. Tí ò bá dé tí ò bá sábúlé tó jẹ́ mú olé olóòwò ló sọ pé wà. Abúlé yẹn wà. Ọ̀pẹ́ a máa ṣe ìwádìí mi. Àbíká lọ.
lọ sí mọ́tò pa ká mi wá bí ó rà wá wá kí ní ìlú wà má ṣe wà ní Kí ṣọmọdé tí mo gbé lọ́wọ́?
Ẹ̀ẹ́rì ẹ̀rí ẹ̀dá ló fi ń bẹ̀.
fẹ́ tí wọ́n rẹ̀ nìkan kó táyé lọ sódì àbàtà ẹ rí ẹsẹ̀ yìí ìjọba tẹ wá bí gbogbo ẹ̀pá tẹ mọ́ fipá lára rẹ̀ àyà. Ibo Fọlájíjì sí abúlé wa ó tó rìn bíi wákàtí mẹ́ta ta bá ní ká lọ sí ọ̀run ká tó dé àkànní àti kù ẹ bá wa wò ó ṣe. Àkànní àti kù. Àbúrò tán ẹ yẹ wò dáadáa. Àkànní. Ẹ tètè yá máa gbé lọ lé kíákíá. Ẹ tètè yá máa gbé lọ lé kan yá lọ sí èmi náà ń bọ̀ báyìí. Ẹ tètè yá máa gbé lọ máa gbé lọ. Mò ń bọ̀ èmi náà ń bọ̀. Mò ń bọ̀ báyìí. Kọ́kọ́ni. Kọ́kọ́ni. Bàbá wa nǹkan bí wákàtí méjì sẹ́yìn àwọn tó ti kú láti ilé mẹ́wàá. Ẹ̀ẹ́n ṣé ni mú wọn lẹ́rú ní gbogbo ọ̀rọ̀ lẹ́rú náà. Iṣẹ́ ni wọ́n ti gbé igbe ara ta ní orí ìlú àtẹ́lẹsẹ̀ ni gbogbo wọn kékeré tó kù. Ẹ̀ẹ́n bí àjàkálẹ̀ àrùn ni ètùtù làwọn ṣe ó ya ni lẹ́nu ìwọ́n náà tètè mọ́ ọdún báyìí. Mọ́ ọdún tètè mọ́ ọdún dá. Wọ́n bá pẹ́ o. Wọ́n bá pẹ́ o. Ṣé ṣe ní?
Yeah.
Chama, e eu de mal.
baby, no. Oh my God. But this is simple. She did not care for me. I finally leave part of the law. What? You are not in here. You are the best. I don't know what you are left. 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 I don't know what Para dar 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 para d
Ọlánimọ́nú Èjì ní mẹ́rù Èjì ní mẹ́rù. Dúró òkòtò àrá. Ìwọ ni èmi òkòtò àrá nù. Ṣé bí a fi nípa olé fi ọ̀rọ̀ àwọn àwòrán lé àwọn àjọmọ́? Ìṣáwùrù ó parun wájú pàkọ́tẹ́ ni àwọn àti àwọn àjọ àfiṣẹ́gbẹ́ ṣe tó mọ̀ bẹ́ẹ̀. Ìlẹ̀kùn táwọn bá fi tì wá bá máa wò ní ṣì ṣe tó mọ̀. Àwọn ọmọ ìdíbí nínú òkòtò ẹ̀. Àní ìmọ̀ tó wọ́n ni wọ́n gbé dìgbàdìgbà wa. Abẹ́nikọ́ ni àwọn òbí rẹ̀ yìí. Mo ò lè wá sí ìwé ẹni pọ̀. Ó wá gbójú mi rẹ̀ lọ́dọ̀ wa. Èmi mú òkòtò gidi sílẹ̀ láìpẹ́ ti màlúù lé lọ́wọ́. Gbọ́dọ̀ òkòtò àná kí ló ń ṣẹlẹ̀? Gìrìgìrì mo ti bá wọn òbí rẹ̀. Ìbẹ̀rù láti bá wọn. Ṣé ni bàbá rẹ̀ ń gbọ̀n bí orí ojú omi? Kí ló dé? Wọ́n bá wọn lóòrùn ni wọ́n á bá pálọ́ kọlù wọn. Gìrìgìrì ò tí ì dààmú wọn. Ìdààmú ò tí ì bá wọn. Ó darí ọ̀la. Wọ́n á ríran wọ̀ o. Kí ló dé? Ẹ darí. Wọ́n ṣe ọ ni. Ṣé bá ní ọ̀la lẹ́ lọ lọ́lé ọkọ̀? Èmi ni wọ́n máa lọ́kọ méjì ni. Èmi ti lọ́kọ tèmi. Kì í ṣèmi ni wọ́n fẹ́ fi fọ́kọ. Ohun tó ṣe wọn ni ò tí ì farahàn wọn. Mo jọlẹ dákun kò tó wọ́n níbẹ̀ èmi bọ̀. Ṣé o ti lọ́kọ náà lábúlé mi? O ò sì wí fún wọn. Ìṣáwùrú nǹkan ṣọ ni àbọ̀bẹ̀ ilé ọ̀nì lọ. Àbọ̀ òun ẹni tó bá tayò papọ̀. Àní mo ti lọ́kọ láàrin ẹgbẹ́. Ó ṣẹ̀ṣẹ̀ yẹ kí máa fi gbogbo ẹni wú èmi ò fún ọ. Wọ́n dákun òkòtò. Kí mọ́tà ṣe ọkọ̀ rẹ jẹ́ tí mo bá mi fọkọ̀ rẹ mọ̀ mi. Ó ń bá mi jiyàn àbí. O ò gbà mí gbọ́. Kì í ṣe pé mi ò gbà ọ́ gbọ́. Àbí ìwé àti lè lọ pa lọ́dún. Mo fẹ́ kí ni. Mo ní kí o ní o. Ìṣáwùrú. Ìwọ ò mọ̀ wípé ogún ọdún tí ẹṣin ti ń sáré iwájú ni ó mọ̀ bá ilẹ̀ ni. Àṣírí agbára tó o mọ̀ kò tó nǹkan. Ọ̀mẹ tó dúró yìí. Èmi ò mọ̀ o. Àìsí ìdàgbà kọjá o táà mọ. Ọmọ ọba olúwẹ̀rí ló. Olúwẹ̀rí ti bọ̀. Tó o dò ahóyaya. Kàṣà. O dò ahóyaya. Wọ́n ò dò tẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ dé pẹja. Ẹni bá pẹja lójú àwọn yàrá kó pọ̀ mọ́ olúwẹ̀rí. Kábíyèsí olúwa ni o. Àsẹ́yìn lẹ̀ ń gbé ní ọ̀dọ̀ àwọn yàrá ṣẹlá. Kábíyèsí o. Kábíyèsí o. Àfin mi ń bẹ nísàlẹ̀ odò àwọn yàrá. Ayé àmì lòkò tó àrá. Ayé ọba sì ni. A ti fẹ́ra pẹ́. Ọmọ méje ló ti bí fún mi. Kó
kódà wọn bẹ nísàlẹ odò àwọn yaya nísìn. Òkòtó òwú fún mi. Àwọn ẹgbẹ́ rẹ̀ ni wọ́n wá sí ilé àjò tó wáyé. Lọ́la sì níṣẹ́ rẹ̀ parí lórí ilẹ̀ ayé ń bí. Lọ́la àwọn ẹmẹ̀wà mi ń tẹ̀lé ní Bọ̀hámù. Èèwọ̀ ni ayaba ìsàlẹ̀ odò gbọdọ̀ lọ́kọ́ kọ́kọ́ lókè èpè. Bó bá tiẹ̀ lọ́kọ̀ ọ̀hún gan. Odòdó ìgbàanì kì í kádú. Ìṣàwùrú àbí kí ló gbó kọ tiẹ̀ ti ń jẹ́. Ìṣàwùrú ni o. Bó o bá fẹ́ ní agbára fún agbára. Sọ bá yaba mi kó mú ọ wá sáfẹ́ mi nísàlẹ̀ odò. Mo gbọ́. Ayaba Okojo. Àṣẹ ńlá la ti ń pèsè di ọ sísàlẹ̀ odò. Èmi àtàwọn ọmọ lọ́la á wà mú ọ à ń retí rẹ o ọ̀rá bọ̀. Ṣé ẹ jẹ ẹlẹ́yìn ẹlẹgbẹ́ ọmọ gbogbo rẹ yìí ẹlò ló fo dídí ọ̀kọ̀tọ̀ ẹ̀rẹ̀ àṣàyàbá ni ó ẹ̀yàbá ọkọ̀ ọmọọmọ olúwe. Mo tún báwo. Ẹ̀pàgbọ́ ni ọ̀rọ̀ gidi wá délé o. Báwo ló ṣe mú mi dé àṣọmọ ọ̀dọ́lúwẹ̀ yìí? Mo ti gbọ́ pé lọ́la ni mò ń lọ. Ni mo bá sì ti wọnú ààfin báyìí kí tó lè ṣeré jáde sórí ilẹ̀ yóò tó bí oṣù mẹ́ta. Báwo ni mo wá ṣe fẹ́ bí ọ̀dọ́ ọmọ ọ̀dọ́lúwẹ̀ ọ̀hún? Èyí ò ṣe wá ni. Wọ́n rọ ọ̀kan lára àwọn ẹmẹ̀wà mi wá sí etí odò ahóyaya láti wá mọ́ ọ ni. Tó bá ti dìrọ̀lẹ́ ọ̀túnla. Wọ́n wá sí etí odò ahóyaya ó rí ọmọbìnrin kan níbẹ̀ tí yóò dúró ìró àná yóò jókòó létí odò náà. Ìwọ lọ sọ́dọ̀ rẹ̀ lọ́ba sọ fún un pé o fẹ́ lọ sọ́dọ̀ èmi ayaba Okojo yóò máa mú ọkọ̀. Kò ṣe tí o wá rí wá ṣàánú àwọn òbí rẹ tó ń bẹ níta o. Ṣàánú wọn kí ni kí n wá mú fún ọ rẹ kí ni kí n mú fún ọ. Má dá wọn lóhùn àwọn dìdìrẹ ẹ̀dá kan lásán. Wọ́n sàmú òrí àmọ́ díẹ̀ lámọ́ ọwọ́ sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ sí mi níwájú orí kó wá fi òrí àmọ́ ọ̀ra mi níwájú orí. Wọ́n jì wọ́n sì máa bá wọn lọ ilé àmọ́ má gbàgbé o. Bó bá ti gbọ́ tí ariwo sọ nírọ̀lẹ́ ọ̀la nílé láṣẹ̀bì kan tó gbọ́ pé ọmọ rẹ̀ kú lọ́jọ́ ìgbéyàwó rẹ̀. Mo dájú pé ẹyẹ ti fò padà lọ síbi ó ti wá nù ún mi. Ó yí ọ. Kò ṣe o ti yé mi. Kò ṣe o. Àyàbá olúwẹ̀rẹ̀ ṣe. Ṣe kò sí mo bá tiẹ̀ lọ. Ata ni bi ẹ lójú àbí wọn kájọkájọ olúwa ń dánwò. Ṣé ẹ̀yìn? Ẹ̀jẹ̀ nìkan. Ìyá mo gbọ́dọ̀ sí ìgbẹ́ gbogbo ìjìnlẹ̀.
Kò ṣe é mu, kò ti ṣe é wẹ̀,
ẹnìkan ò sì lè fẹ́ já nínú rẹ̀. Kí lẹ̀yìn náà wá ṣe? Mo wá já ewé kan ni. Èmi náà wá já ewé ni. Ìgbà tí mo gbé rí ohun tí mo rí ni mo jòkó mo ní ìsinmi. Ṣé owó wo ni ná? Bóyá mo lè mọbi tó wà. Ẹ lè mọ́ olóbùrò ìsàlẹ̀ odò. Olóbùrò ìsàlẹ̀ odò. Olóbùrò ìsàlẹ̀ odò. Olóbùrò ìsàlẹ̀ odò lẹ́wọ́ àwa létí ọjà oyẹyẹ. Olóbùrò ìsàlẹ̀ odò. Olóbùrò ìsàlẹ̀ odò lẹ́wọ́ àwa létí ọjà oyẹyẹ. Lábí omi ńlá ni ewé òsì máa ń wù. Àwọn òbójú oníṣègùn. Kí máa ń lọ sọ́dọ̀ iye mọ́já. Kí máa ń jíjẹ́ irú ewé bá ń bọ̀. Kí ló fẹ́ ti ṣe mú? Sọ́dọ̀ àárán yín ní irú ewé burúkú bá ń. Bàbá mi lọ́rọ̀ mi o. Ẹbí inú. Ọmọ abúlé mú wọn lẹ́rú náà ní àdúgbò. Èmi ò sára abúlé mú wọn lẹ́rú o. Àmọ́ ọ̀rọ̀ mẹ̀lú ti wá. Àbájọ. Èmi náà bá mú oore kan. Bàbá mi náà bí sí mú wọn lẹ́rú. Àmọ́ amúhoro nìyá mi ti wá. Ǹjẹ́ ti lọ́pọ̀. Ó ti dá báhùn kí ló ń sọ yín náà. Àlàyé ló ń sọ sí i. Bàbá mi ti rí gbèrè lórúkọ mi fáwọn ará mú wọn lẹ́rú. Ó ti dá báhùn. Èmi náà sì sí ìyàwó. Àbẹ́ẹ̀ lè fẹ́ mi. Tí bàbá mi bá ti máa fọwọ́ sí. Ẹ̀rọ àjùlé àjùlé lámúrorò náà ló wà ní Látìgbà. Kódà, mo ń rí fún bàbá mi. Màá sì jọ wá síbẹ̀ ẹjú ibẹ̀. Ẹyin ẹ pàdé mi níbi ní ọ̀nà ẹ̀la. Ẹyin nìkan ni o. Ó ti wá ṣe pé ló ti ọjà oyaya ní ìwọ̀n láti wá pàdé. Ẹ ẹ̀ ṣe bí ẹ wá pàdé yín ní lámúrorò náà. Àmọ́ ṣá, ìwọ́n pàdé yín bí ìlọ́la sọ ti jẹ́. Ẹ ẹ̀ ṣe bí àwọn àjọ máa lọ. Ilẹ̀ mà ti ń ṣúbọ̀. Ẹyin nìkan létí ojú awúyaya. Mi ò sí ìtẹ̀kọ́ rí bàbá pọ̀ báyìí. Ó ti lè mi. Mo ti fẹ́. Ó dá. Ó dàbọ̀. Dàbọ̀. Èmi ni. Kí ni orúkọ ìwọ ń tiẹ̀? Orúkọ mi ò wúlò fún ọba yìí. Ìránṣẹ́ ayaba òkèkọ́ àwọn mi ní. Wọ́n ni wọ́n gbé wá sí ààfin nísàlẹ̀ odò. Ẹ̀ ó yá. Wọ́n rò ọmọkùnrin tó lọ ń bẹ̀. Ṣé Àlàní ọmọ alágbẹ̀dẹ? Mo pàdé rẹ. Àwọn ọmọ abúlé yìí, wọn ò ní lárí o. Wọ́n lójú ni wọn ò fi rí lọ. Ó lóun ó fẹ́mi. Àlàní ló ń fẹ́ fẹ́. Àwọn ará abúlé mú wọn lẹ́rù ìwọ̀n òwúlẹ̀ fún ọtí ẹ̀gbẹ́ rárá ni. Torí ẹ̀ mo ṣe fẹ́ wá agbára lọ sí ìsàlẹ̀ odò. Lọ́dọ̀ kábíyèsí ọmọdé olúwe. Ṣé bí mo bá tún gbagbára tuntun dé bóyá màá tiẹ̀ kú lè kọ́ wọn lọ́gbọ́n díẹ̀ sí. Àlàní ló ń fẹ́ fẹ́. Wọ́n sì ti wá ní ọ̀pàdé mi níbi nírọ̀lẹ́ ọ̀la. Nítorí kíni fún kíni. Wọ́n mú lọ sáàfin. Tí wọ́n bá ti wá gbọ́ pé wọ́n wá ọmọkùnrin kan tó sọnù. Mọ ọyá ti mọ̀ pé ó ti báyàwó rẹ̀ lọ́nu. Ìsàlẹ̀ odò náà ń lọ àjọlọ́mọ ẹgbẹ́.
kò tí ẹ̀ ní jẹ́ kó a máa yọjú àwọn ará ilé rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n mú lọ sọ́gbà ẹ̀wọ̀n. Ìlú wa nísàlẹ̀ odò. Àtẹ̀rẹ̀ ara rẹ̀ àtẹ̀jẹ́ ara rẹ̀ ló wúlò fún wa ń bẹ̀. Ohun tó wọn máa ń jẹ lọ́wọ́ pọmọ o. Ó sì máa wo ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni bàbá rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ irú wọn bẹ́ẹ̀ làwọn obìnrin wá ti tẹ̀jọ́. Ó jẹ́ wípé a ti bọ́ lọ sọ́gbà ẹ̀wọ̀n nínú omi nísàlẹ̀ odò. Ohun tó wọ̀ wọ́n jẹ ló pa wọ́n. Ó yá bí a bọ̀ ọ̀nà wọ́n ti mọ etí wa láàfin. Ó ti yá. Yeah.
Ṣé pásítọ̀? Kí ti yé mi? Yé mi? Ìṣe? Ẹbí ọlọ́run ní àtijọ́ bá ń kú àdá kí ẹ sì yí padà sí ọ̀nà tí ó fẹ́ kí ẹ tọ́. Ẹ ṣe. Ẹ ṣe pásítọ̀. Kí ti yé mi? Ẹ ṣe. Ẹ mú lọ. Ẹbí ọlọ́run ní ilé ọ̀rọ̀ fún mi ní ìsinmi. Ẹbí ọlọ́run sọ wípé. Àwọn méjèèjì ló lọ́jọ́ pé yẹn, àjọ ń lọ bí.
Ìyàwó rẹ̀ láti èdè ni o.
Y cuando tú vas a hacer un grupo de ti, y se hace una razón.
Oh,
ọkọ mi ti ojú ọlá. Yes.